ètò ṣókàn wá. bàbá ní kókó wa o a ò lè sọ bàbá ní kókó a ò lè sọ ó lè kàn ní tó kàn wá o láàfin ní ó lè kàn ní tó kàn wá láàfin ní ká máa fi ohun tí yóò dàpọ̀ yìí kọ́ ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́ẹ̀. bàbá ní kókó wa o a ò lè sọ bàbá ní kókó a ò lè sọ ó lè kàn ní tó kàn wá o láàfin ní ó lè kàn ní tó kàn wá láàfin ní ká máa fi ohun tí yóò dàpọ̀ yìí kọ́ ó lè kàn ọmọlàkejì kó kàn ní sẹ́ẹ̀. ó fẹ́ jọ bí eré o kì í ṣeré ọmọ fẹ́ jọ bí eré kì í ṣeré kìkìlọ̀ ńlá lè yóò láàfin ní kìkìlọ̀ ńlá lè yìí. ẹ kú ojúmọ́ ọmọ ẹ kú dédé àkókò yìí akíyé ní gbogbo ibi tí ẹ ti ń láǹfààní láti mọ gbọ́ wa mọ wò wá ní ìkànnì àgídìgbò 88.7 FM nílẹ̀ Ìbàdàn wípé ẹ káàbọ̀ sí àkọ́tún ètò ṣókàn wá níbi a sì ti jọmọ òbíra wa léèrè àwọn ọ̀kan òjọ̀kan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn orílẹ̀‐èdè bòmíì tó bá kan orílẹ̀‐èdè Nàìjíríà ń bí tó fi mọ́ àwọn tí wọ́n ń darí ṣèṣàkóso orílẹ̀‐èdè Nàìjíríà kí ni tó kàn wá nínú tí wọ́n ń ṣe bó bá kàn wá ọ̀nà wo ló gbà kàn wá gan àwọn òwòye tójú wọn àtẹnu wọn tó tó ọ̀rọ̀ gbogbo ti lọ́lẹ̀ wọn ti wà ń kalẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn kọ́mrẹ́ Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn. mo kí gbogbo àwọn èèyàn wa láti ilẹ̀ Ìbàdàn dé gbogbo ibi tá à ń ti ń gbọ́ ìkànnì yìí akójúmọ́ adẹ̀kú pàdé ni Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn lórúkọ mi. The Honourable Speaker of the House People's Parliament Comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyí ẹ káàárọ̀ sà. mo kí gbogbo àwọn tó ń bọ̀ wá láàárọ̀ yìí àjírebí ojúmọ́ rí mọ́ wa o ó sì kí alájà Maria. Honourable Speaker, I'm highly impressed. Be Emirati. Maria Adenike Ìṣọ̀lá mo kí wọn náà láàárọ̀ yìí. Thank you, sir. mo pe ìmúra yìí ó lágbára. Alájà. gbogbo àwọn fáǹsì olórí social media lónìí. Good morning to all. It's a pleasure to be here. Thank you, sir. Àyájọ́ ọjọ́ ìṣèjọba àwarawa. Kí là ń pè ní ìṣèjọba àwarawa? Kí làwọn àdámọ̀ ìṣèjọba àwarawa? Kí ni ìjọba àwarawa ó ṣe fún àwọn èèyàn? Kí ló yẹ kó ṣe fáwọn èèyàn? Ǹjọ́ ń ṣe é bẹ́ẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ó ti ń lọ bí mẹ́rin. Ìjọ ń ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ lórílẹ̀-èdè yìí ǹjẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí ń jẹ gbádùn ìṣèjọba àwarawa bí? Àbí ṣáàtì ẹ̀ gbé ìṣèjọba àwarawa dání lórílẹ̀-èdè Nàìjíríà? àti bẹ̀rẹ̀ ìjọba àwarawa a jìnnà sí gan-an a jìnnà débi pé it is immeasurable. àwọn ànímọ̀ kan wà tó ṣe pé ìjọba àwarawa tó gbọ́dọ̀ ní we lack it in Nigeria. a lè pe nǹkan yẹn pé democracy but we know that we are very far from democracy. ara àwọn ànímọ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí ní Nàìjíríà political class ló lówó àwọn náà enjoy wọ́n dẹ̀ kéré. a sọ yìí pé bóyá kí economy wa tàbí our political kìíní kó turn Eldorado all of a sudden but a ti mọ̀ rí àwọn ìjàsá yìí pé nítòótọ́ à ń súnmọ́ ìjọba àwarawa. ẹni tó wà lórí àpèrè nísìn lára àwọn tí wọ́n jọ struggle fún June 12 ni and many other tó ṣe pé a lè pè wọ́n ní heroes of democracy ṣùgbọ́n mo sure pé tán bá bí wọ́n tán bá na máìkì sí wọn lẹ́nu ipe ṣé n tẹ́ ìjà fún ni they will say no. nítorí náà ìjọba àwarawa ò tí bẹ̀rẹ̀ o but àti bí transition to civil rule la ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí. àìmọye àwọn nǹkan kan ló ṣe pé wọ́n ń dojúkọ wa tó jẹ́ bí ìdojúkọ fún wa lórí economy ni o ìgbésùnmọ̀mí ni o oríṣiríṣi kò sí nations of the world tó bọ́ lọ́wọ́ bóyá insecurity even tẹ́ bá wo budget America ẹ̀rí iye tí wọ́n ń push sínú security kíni wọn lè tó túmọ̀ sí pé tí mo bá ní ìdojúkọ wọn ní push owó síbẹ̀ lọ bẹ́yìn. ní tá à ń rò nípa democracy ni pé
ìgbà tẹ́ bá fún gbogbo all arms of government lóore ọ̀fẹ́ tí wọ́n wà autonomous tí wọ́n dẹ̀ lè dá decide ìpè nǹkan báyìí làwọn fẹ́ ṣe tí kì í ṣe pé bóyá nìkan ní ó ṣe mọ́ sọ fún wọn pé báyìí ní kẹ́ ṣe ṣe. ìgbà yẹn tá a dẹ̀ mọ̀ pé nínú 3 arms of government ta ní a ní legislative arms, judiciary arms, executive arms tí kan ò ní jọba lórí kan. tàbí wo forms of government tó ṣe pé a ní the national, the state and the local tá a rí pé wọ́n dá dúró tó ṣe pé a dẹ̀ rí impact gbogbo àwọn ẹ̀ka ìjọba yìí nínú ayé àwọn èèyàn in a positive way abẹ̀rẹ̀ nìyẹn. bọ̀ lọ́wọ́ báyìí apá kan ti má apá kan sílẹ̀ kò jẹ́ apá kan ṣiṣẹ́ lé tó dẹ̀ já sí pé kò tẹ̀lé ìlànà àti àfojúsùn ìtàkùnlépè ní òfin Nàìjíríà. so a lè mọ fẹnu sọ pé democracy ni dàbò ti bẹ̀rẹ̀ àwa náà mọ̀ pé kò ti bẹ̀rẹ̀ ẹ já lọ síbi even election tá ń di ẹ mọ̀ jà lọ bí tó jìnnà ẹ já dó lórí primary election tán ṣe parí láwọn political party so show wípé democracy wà even internally gan àwọn gan face wọn àmúṣe wọ́n da gbogbo ẹ̀ wọ́n da barú gbogbo ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí a lọ bó ṣe yẹ ká lọ à ń choose ní fáwọn èèyàn kì í ṣe pé bóyá à ń elect àwọn èèyàn even within the party à ń choose ní lágbájá báyìí la fẹ́ lò náà là lò. so kò sí ẹ lè rí pé kí gbogbo yìí torí nígbà tẹ́ bá sọ the word democracy yẹn àwọn èèyàn larger number of people ni ó participate láti yàn ta ló máa jẹ́ adarí wọn kì í ṣe few ló máa jókòó níbì kan ni wọ́n decide pé interfere ṣe ni a jìnnà sí ó ṣeé ṣe ká débẹ̀ bọ̀ a jìnnà. ẹ jẹ́ kí n wò báyìí kò sí ìṣèjọba tó perfect láyé even in America wọ́n sì ń fà lọ́wọ́ pé wọ́n rig election 2022 in the Soviets wọ́n ní problem the Soviets that is I'm referring to Russia even though USSR is no more. The basing of democracy to jẹ́ America gangan they having problems. UK wọ́n ní problem báyìí ẹ mọ̀ iye àwọn tó ti jẹ́ prime minister wọn within the last 5 years bẹ̀rẹ̀ látòrí Cameron títí Richie títí gbogbo wọn until now. So there's no system of government that is perfect. Imperfections láti wá wò okay what can we do láti make it perfect. A system of government ó máa evolve but tí problems tó emanate bá ti pọ̀ ju ability to láti evolve lọ a wà bẹ̀rẹ̀ sí wo bẹ́ẹ̀. Now jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí wípé democracy gangan fún rẹ̀ democratica ni from the Greek language náà pẹ̀ and democracy túmọ̀ ẹ̀ ní wọ́ọ́rọ́wọ́ ó ní ìjọba àwarawa the government of the people by the people for the people. Àwọn kan mìíràn wá tẹ̀lé lábẹ́ tó wà ní ìjọba àwarawa tá a fi rí i pé democracy gangan la run. I want to agree with Femi and also not to agree yes and no. Now ntí àwọn kan tá gbọ́dọ̀ wò mọ́ láwò mọ́ èkíní ni pé ó gbọ́dọ̀ jẹ́ ìjọba tí àwọn ènìyàn yàn fúnra wọn tí wọ́n sì ń kópa nínú ìṣèjọba oníjọba àwarawa tó yẹ pé the people become supreme àwọn èèyàn lájẹ ọba nínú ìjọba wọn àwọn èèyàn lájẹ kókó nínú ìjọba wọn ẹ bá fi bẹ́ẹ̀ àwọn èèyàn ni ó mọ̀ tẹ̀lé tí ó sì mọ̀ rí wípé ó ń gbọ́ sí wa lẹ́nu tí ó sì lè mọ̀ ṣe àkóyawọ́ fáwa èèyàn tí wọ́n yàn wọ́n síbẹ̀. Bàbá wo gbogbo eléyìí tó tọ́ èyàn ní àti ní democracy torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹni kùdìẹ̀kùdìẹ̀ bá tí ò sí irú nǹkan tí mò ń sọ yìí níbẹ̀. Èkíní nìyẹn the government of the people by the people for the people. Èkejì ni à ń pè ní citizen participation. Ipe kíkópa àwọn aráàlú kíkópa wọn bẹ̀rẹ̀ láti orí pé kí wọ́n lè káàdì dìbò kí wọ́n lè dìbò láìsí wàhálà láìsí dààmú wọ́ọ́rọ́wọ́ kí wọ́n lè yẹn tó wù wọ́n wọ́ọ́rọ́wọ́ kí wọ́n lè wò pé ok kí ni ẹ̀tọ́ tiwa náà
nínú democracy ṣẹ́rí ìgbà tí Aristotle tó promulgate the world politics ṣe ń gbọ́ ó ní ọ̀rọ̀ election fi wáyé tó fò pé ẹjẹ́ mú yàn àkànlé mọ́ bá yára wa lọ báyìí ẹjẹ́ mú àwọn kankan mọ̀ ṣe aṣojú wa àwọn yẹn ni àwòkọ́ gbọ́ ọ̀rọ̀ wálé lórí àti ọ̀rọ̀ ìlú àwọn ni yóò àmọ́ adarí wa nípa yíyàn wọ́n síbẹ̀ ṣe ń gbọ́ that is where democracy comes in nípa yíyàn wọ́n síbẹ̀ nípa wíwo àti mọ̀ ṣe bọ̀ wọn àti ipá wọn àti òye wọn àwa náà wà ní pátáwà náà kó nípa sísanwó orí àti ṣíṣe àwọn tó tọ́ a sì ní pátákó nípa gbígbé lálàáfíà àwọn tá a bá sì yẹn náà nípa tí wọ́n kó nípa rírí pé agbé láì léwu wọ́n sì nípa tí wọ́n kó láti rí pé ẹni tó bá jẹ́ bí ọ̀daràn láàrin ìlú náà wọ́n mú so wọn jẹ́ kó bá làáfíà lù jẹ́ ìjọba àwarawa nìyẹn number 2 nìyẹn citizen participation ṣáàrí ẹlẹ́kẹta ni free and fair election ètò ìdìbò tó mú yẹ́yán tí ò ní kọ́nu kọ́hónú bàbá tún wò tó tọ́ á ní sáàni ebi primary kan náà ṣe lọ tán ka 230 50 1000 tí wọ́n ń kà lọ tán ṣe lọ yìí so ètò ìdìbò tó mú yẹ́yán tí ò ṣe pé ẹ̀rú ò mọ bàyàn láti jáde ọkàn yóò balẹ̀ láti dìbò àwọn nǹkan tó wà ní ìjọba àwarawa nìyẹn ká tó sọ tó kún sínú ká tó sọ the other rudiments ẹlẹ́ẹ̀kẹta ṣẹ́ǹgbọ́n tí mo sọ fún yín ẹlẹ́kẹrin ó ní à ń pè ní transparency ìkó àkóyawọ́ ẹ gbọ́dọ̀ lè kó àkóyawọ́ tó pé ẹ lè wá torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń yàn bẹ́ẹ̀ ọgbọ́n táwọn mi ò mọ̀ sọ pé ṣé mi ìsanwó oṣù yín ni ẹ jọ ṣówó dádì wọn ni ṣówó bàbá wọn ni ṣówó fámìlì wọn ni ṣé mi ìsanwó oṣù yín ni no ṣé ìjọba ò tí ì sanwó oṣù yín ni ṣé àti are you getting what I'm saying you don't personalize government. pé kì í ṣe pé àwọn ni wọ́n ń san. no yes you don't personalize it it's not ibi mo sọ tẹ́lẹ̀ it's a conglomerate of different institutions àwọn èèyàn ló fi ń sí àwọn èèyàn ló ní agbára. bóyá wọn torí the power belongs to the people ẹni tó dó lórí yẹn you are accountable to the people you must be transparent èlò ló ń wọlé èlò ló ń gbà àwọn àlùmọ́nì yìí bó láti ná owó tó wọlé kí la fi ṣe eléyìí tá a ṣe sùkúù tá a ṣe iye tá a ná rè bá ti ná rè èyàn mélòó ló sọ̀rọ̀ ẹnu democracy kò sí ẹni tó sọ̀rọ̀ ẹnu democracy another one tó wà nù democracy ṣé n kò ó náà ń pè ní rule of law apárò kó o kájú ká lọ àfẹ tó bá gorí ebè ṣé i'm practice ibi tí mo ti súnmọ́ fẹ́ mi nù o ṣé do we practice the rule of law do we follow the constitution ẹ bá ti lówó lọ́wọ́ tí ẹ yàtọ̀ ọmọ kan yóò jù síbẹ̀ wọ́n jẹ́ lápò wọn nìkan lọ pa àwọn kan sì jí 3 trillion wọ́n fọ́ ara wọn lórí 3 trillion tó jí ẹ̀mọ́ ìyàwó tó ti kú gbogbo hospital tó yẹ ká kọ́ ó wà ní 3 trillion ilé ìwé tó yẹ ká mọ́ lọ wà ní 3 trillion títì táwọn èèyàn ti ń l'accident ó wà ní 3 trillion tó jí ẹ̀yẹ kò sí kankan ẹ rí i pé àparò kan ti ga jù kan lọ kò sí rule of law gbogbo major tenets of democracy is based on the rule of law ọgbọ́n ọ̀tẹ̀lé tẹ́ pé kò sí ẹnìkan tó ga ju ẹnìkan lọ in the rule of law àwọn àwòmọ́ mi ìtàtù wa wò ká tó wá lọ sí freedom of expression ní o lè sọ̀rọ̀ o lè agbára láti sọ̀rọ̀ ipa láti belong association tó bá fẹ́ only security of lives and property in a democracy ààbò ẹ̀mí àti dúkìá ṣe kókó ní democracy ṣe aláàbò ẹ̀mí àti dúkìá ìfẹ́ tẹ́lẹ̀ fẹ́ mi o ṣùgbọ́n ó dàbí pé mò ń tẹ̀lé ṣe aláàbò ẹ̀mí àti dúkìá as of this morning lóbi yẹn bá ti ń jáde ní òmò wẹ̀yìn wò kẹ́ńkọ́ ṣe mo rí kan tiktok kan kẹ́ńkọ́ ṣe táwọn yẹn fẹ́rẹ́ gbogbogbò láì jẹ́ pé nǹkan kan lé wọn because people live in fear and trepidation ọkàn àwọn èèyàn balẹ̀ bí wọ́n bá yin báńgà lẹ́yìn ilé báyìí nìsín wọ́n tán yin báńgà àwọn èèyàn sálọ wọ́n sáré mo tilẹ̀kùn ní báńgà lásán ni o are you get what I'm saying so we live in serious fear inú ìjọba àwarawa nìyẹn ndí ní pé ẹnu wa ò kálẹ̀ mọ́ kò sí àjọṣepọ̀ láàrin ìjọba àti àwọn èèyàn tó mú yányán ìjọba ń dá ṣe tiẹ̀ ní wọ́n sì ń dá ronú láì mú ronú àwọn èèyàn mọ́ tiwọn so àwọn nǹkan tó jẹ́ the major tenets nínú ìjọba àwarawa nìyẹn and then when you now look at the issue of government láti ṣe ojúṣe wọn ṣé ń gbọ́ ojúṣe ìjọba sáràlú for example náà nísìn ìwọ ni o gbàjọba ló wà lórí ìjọba tá a yàn síbẹ̀ mọ́ jẹ́ nǹkan gbàjọba àwọn agídí ni mo ń gbàjọba ìwọ la yàn síbẹ̀ in the democracy tiwa yìí àwọn èèyàn ń gbàjọba ni o. wọ́n ń gba ìjọba. wọ́n ń gbàjọba democracy tiwa ni o let's get it right.
ṣé àyàn wọn náà ni. wọ́n gbàjọba làwọn èèyàn lọ sí kóòtù ní ìsìn náà ń da gbogbo ẹ̀rú ní primary dàrú ẹni tó bá ní kìmí ló ń gbà náà àwọn tó bá lówó lọ́wọ́ ló ń gbà náà àwọn tó wà nínú ìjọba tó lágbára àwọn ló ń gbà náà imposition la rí not even consensus not even direct primary imposition so àwọn kan gbàjọba ni are you getting what I'm saying so táwọn èèyàn bá dé wà ní ìjọba gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe kápẹ́ ní ìsàwà ládùúgbò yìí nìsín àníìdí àgbẹ̀ la fẹ́ ṣe o kìnnìkan la fẹ́ ṣe o tó o bá gba ìjọba tó bá wà ní ìjọba tàbí tó bá jẹ́ lórí ìjọba ṣùgbọ́n n tẹ́ ṣe ni pé n tí wọ́n ní lọ́kàn o kọ́ ló fọ́ọ̀sì lé wa lórí in a democracy ètò àjọ sàsọyé ni pé n tí mo sì ní lọ́kàn rẹ o bóò ni nǹkan tẹ́ need nǹkan tẹ́ need bóò ni ká ti ṣe káká wọlé onípe ní scale of preference. ẹ gbé sórí wọn. ẹ gbé sórí wọn ni pé èwo ló tẹ̀lé wo èwo lẹ fẹ́ ok mímí náà dẹ́rù báyìí o kẹ́sì pọ̀ sọ pé etí mo fẹ́ ṣe rè é ṣe ó wà gbé ọ̀nà pè ní contractocracy ẹ wà mọ́ gbé contract fáwọn èèyàn yín láti mọ ẹsẹ̀ tí ó wúlò fún aráàlú tí ó sì là ló pẹ́ àwọn iṣẹ́ tí ó là ló pẹ́ tọ́jú tó bá ti kúrò mẹ́rù kùsùkùsùkù dá wáíwáí tó bá ti kúrò mẹ́tọ̀ ó bá sá àwọn lọ́nu so ìjọba àwọn kan tó wà ní ìjọba àwarawa nu sọ̀gẹ́ àwa wò pé ṣé gbogbo tí mo sọ lẹ̀ ṣé lóòótọ́ là ń ṣe mi ò tẹ̀lé fẹ́ mi o ṣé lóòótọ́ ni à ń ṣe táàbà wá ṣe ó dàbí pé àti ìmọ̀ ṣe ìjọba àwarawa gẹ́tẹ̀ èmi ò gbà pàṣẹ ìjọba èmi ò tẹ̀lé fẹ́ mi ṣùgbọ́n ó dàbí pé àti ìṣe ìjọba àwarawa because most of these things are not visible ó lè dìbò kò sí citizen participation kò sí pé ó kópa ńbẹ̀ kò sí ọdún ní sẹ́yìn ọlọ́gbà káàdì ìdìbò yín ẹ̀mí kẹ́yìn ọmọ kíwe ẹgbà káàdì ìdìbò yín káàdì ìdìbò tẹ́ ẹ bà tó pé at the end of the day it was not even useful for you káàdì ìdìbò tẹ́ ẹ bà ẹ ń lò ó useful kọ́ the end justify the means. tẹ́ bá lò tẹ́ bá káàntì ẹ̀kọ́ tẹ́ bá lò tí ó bá ní fẹ́ẹ̀tì nǹkan tẹ́ bá lò tí àwọn umpire INEC bá gbé tí wọ́n jáde nǹkan tẹ́ bá lò tó bá jẹ́ pé kò fún yín ní result nǹkan the end justify the means. ṣé ẹni tí a fẹ́ lò fún gan ló lò fún ìkanra lè lómi fi ń lò fún ẹ tó lò fún are you getting what I'm saying. So that freedom is not there you are coerced sometimes you are coerced sometimes ládùúgbò yín wọ́n sọ fún pé ẹni tí ó bá dìbò fún lágbájá báyìí ni ó rí fún o wọ́n máa ṣe pé fáwọn ẹ̀ wọ́n máa coerce wọn you don't coerce people to vote vote yẹn wà credible nìyẹn o ti gẹ́tì ẹ̀ tí mo sọ bó ti rí inú bóyá mi mọ̀ béèrè mi wà o. lórí ìtumọ̀ ìṣèjọba àwarawa àti bá a ṣe ń lò ó sí lórílẹ̀‐èdè nàìjíríà gbogbo ẹ̀lẹ́tì púpọ̀ honourable speaker ẹ sì lẹ́ẹ̀ faramọ́ tí Kọ́mífẹ́mi Babalọ́lá sọ ibo ni Kọ́mífẹ́mi Babalọ́lá kí ni tẹ́ ẹ sọ tó fi yàtọ̀ sí tí wọ́n sọ. ààrẹ orílẹ̀‐èdè wa nàìjíríà aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n bá àwọn ọmọ orílẹ̀‐èdè yìí sọ̀rọ̀ wọ́n bá gbogbo wa sọ̀rọ̀ wọ́n sì sọ̀rọ̀ lórí ìṣèjọba àwarawa àti bí ó ṣe papọ̀ mọ́ ọ̀rọ̀ ètò ààbò ní kókó tí ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí tó dálé lórí ó wà lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè nàìjíríà wípé adìẹ ń làágùn o lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n àwọn kankan ó wà tí ò tí ì mọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn ń ṣiṣẹ́ lórí rẹ̀. Bákan náà wọ́n sọ̀rọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà nǹkan oríṣiríṣi ń ṣẹlẹ̀ sí wa ṣùgbọ́n wọ́n pe èdè kan wọ́n ní Nigerians do not break we bend we bleed but we do not break. ààrẹ orílẹ̀-èdè wa ló sọ bẹ́ẹ̀. nígbà òtún yá wọ́n tún ní àwọn tí wọ́n jẹ́ àwọn agbésùnmọ̀mí wọ́n tún sọ àwọn ọ̀rọ̀ kan fáwọn náà pé ẹ surrender tàbí kẹ́ face the full force of law full force. The window to surrender won't be open forever. No mercy would be shown to those who shed the blood of Nigerians. ààrẹ orílẹ̀-èdè wa nàìjíríà ló sọ yẹn lọ. bákan náà wọ́n fọkàn àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà balẹ̀ lórí ọ̀rọ̀ ajé nǹkan kan. fọ́nrán wà ń bí ṣùgbọ́n mi ní fẹ́ ká máa lò jù nítorí pé àwọn nǹkan míì ṣètò wà tí a tún fẹ́ mú gbọ́ láàárọ̀ yìí ẹ sì mọ̀ pé àsìkò wa kò ju ìwọ̀nba lọ ṣùgbọ́n mo ti mú àwọn tó ṣe kókó nínú ẹ̀ mo ti mú jáde bẹ́ẹ̀ ni wọ́n ṣàgbékalẹ̀ Petroleum Institute wọ́n wá fi sọrí Shehu Yaradua lára tí wọ́n sọ ń bẹ̀ náà nù wọ́n ka àwọn àṣeyọrí tí àwọn ìgbésẹ̀ akin tán gbé
lágbọn àtúnṣe reforms tí wọ́n ṣe tó ti bẹ̀rẹ̀ sí ní so èso rere, àwọn ibi tí àwọn ìgbésẹ̀ yẹn ti bẹ̀rẹ̀ sí ní so èso rere. Wọ́n fi àmì ẹ̀yẹ dá àwọn èèyàn bíi Òsínúbí Aláké, Ọ̀pádòkun, Odùmákin, Ìṣọ̀lá Williams, Richard Akínọlá, wọ́n fi national awards dáwọn èèyàn yẹn lọ́la. ó dà kí n gbé báyìí mo gbé láti bí àwọn tí wọ́n fi dá lọ́lá, all of them together they are heroes of democracy, they fought. mo ti mọ Délé Aláké láti gbà tán ti wà ní Concord, àgbà tán ti wà ní Concord, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ journalist yẹn ti mọ̀ wọ́n ṣiṣẹ́. mo sọ nǹkan kan lánàá, ẹ̀ẹ̀mejì la gba òmìnira ní Nàìjíríà. àkọ́kọ́ gbà kan ní 1960, àwọn ológun take over ní 1966. a tún òmìnira yẹn gbà through NADECO àtàwọn press, otherwise ológun nìbá tún máa jẹ́ ọ̀gá wa Nàìjíríà. ṣùgbọ́n they fought tooth and nail láti rí i pé wọ́n rí independence. òmìnira ẹlẹ́ẹ̀kejì là ń lò lọ́wọ́ yìí. ẹlẹ́ẹ̀kejì ni pé lórí ọ̀rọ̀ insecurity, kíní kan tó dá mi lójú ni pé ó dàbí ẹni pé ìjọba àpapọ̀ slow. ó dàbí pé bóyá ìjọba àpapọ̀ tí ẹ fẹ́ ṣe nǹkan kan, bọ̀ kíní kan dá mi lójú wípé ìgbà mi wẹ́ fún yẹn ní oore ọ̀fẹ́, wọ́n ṣe sọ pé window wà fún wọn sí láti surrender. bọ̀ tó bá wá dàbí ẹni pé bóyá ẹ fẹ́ máa kanra yín lábùkù lórí ọ̀rọ̀ yẹn, kì í ṣe pé ìjọba ọmọ ọmọ ṣe gbójú aganṣẹ́. ọ̀rọ̀ kan wà tí ìjọba sọ tí mo underline, gbogbo ẹ̀ tó sponsor, wọ́n ní gbogbo ẹ̀ tó sponsor pàápàá, so wọ́n ní rẹ́kọ̀dù wọn. ṣé mọ̀ pé nínú meeting máa ń wà, wọ́n ti identify àwọn tó ń sponsor wọn, ìjọba lè sọ pé ó mọ̀ wọn, ṣùgbọ́n wọ́n mọ̀ fún wọn lórí ọ̀fẹ́ pé kàn fi yí padà, kàn fi ṣàwọn kankan. failure to do that náà fi láwọn gbójú agan sí wọn. mo mọ̀ ìpọ̀rọ̀ tán sọ it's not just a mere rhetoric, wọ́n mọ̀ tán ṣe, that is it, wọ́n mọ̀ nǹkan tán ṣe, wọ́n dẹ̀ mọ̀ ibi tán lọ. ṣùgbọ́n ṣe mọ̀ pé ńgbà mi wà tẹ bá ń especially tẹ ìwà àbàjẹ́ kan wà, tẹ bá lọ ká ẹnìkan tẹ bá irú ẹni ó dá sọ̀rọ̀ rẹ̀, wọ́n ṣe báyìí mọ́, tó bá fẹ́ láti ṣe ìgbà wọn wà kọjú oró sí wọn. ọdún mẹ́ta tá a lò yìí ọmọ Nàìjíríà ló lè wò, they can appraise it. Are we better off? Are we not better off? In terms of economy, in terms of security and many others, Nigerians lè wò. ṣùgbọ́n mo mọ̀ pé address tán gífù yìí, even tí bàbá ìbá ṣe president, tó bá ṣe pé ta ni wọ́n wà bẹ́yẹn, he will still say the same thing. so wọ́n mọ̀ nǹkan tán sọ, wọ́n dẹ̀ mọ̀ ibi tán lọ, but inter need ni pé káṣán tètè bẹ̀rẹ̀ léètì. mo mọ̀ pé lórí ọ̀rọ̀ insecurity Nàìjíríà, mo mọ̀ pé láìpẹ́ yóò lòdò lọ sí mi. ṣe rí àwọn ọ̀rọ̀ tí bí president sọ láàárọ̀ yìí, there are some of them tó jẹ́ pé wọ́n fún wa ní hope. àwọn kan sì wọ̀ tó jẹ́ pé ó pè wá ṣàkíyèsí. ṣùgbọ́n tó dá mi lójú ni pé ògo Nàìjíríà kò sẹ́ni tó lè tẹ̀ mọ́lẹ̀. ògo Nàìjíríà ó sì jáde, and that is the hope that all of us have. ṣẹ́rí number one, àwọn yẹ ká kọ́kọ́ celebrate MKO Abiola because he represents the unity in our diversity. tá bá wo ìbò yẹn tí Abiola ṣe, ó devoid of ethnicity ni o, tribalism ni o, it cuts across the whole of the nation. ó defeat tó fa gangan Kano. So we are not looking at a unifying force. Oni Abiola jẹ́ in our democracy, a very powerful unifying force that cuts across the ethnicity. gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìsìn tó ń pè kò ṣẹlẹ̀ tẹ́lẹ̀, it cuts across religious divide. Muslim ticket l'Abiola lò. ẹ jẹ́ àgbọ̀ntàgolo. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. lọ gba káàdì ìdìbò rẹ. The president inú ọ̀rọ̀ wọn mention certain problems, even though wọ́n acknowledge àwọn stand àwọn ìgbésẹ̀ tán gbé tó le, tó sì jẹ́ pé àwọn náà recognize wípé ó mú ìnira bá àwọn ọmọ Nàìjíríà. ṣùgbọ́n tèmi ni pé a ó sùn ìnira yẹn fẹ́ kúrò tó mú ìnira bá àwọn ọmọ Nàìjíríà. à ń sọ̀rọ̀ nípa GDP wa, à ń sọ̀rọ̀ nípa foreign reserve wa tó ti wọ $50 billion. ṣé ó reflect lórí table? ṣé ó mú ebi kúrò?
kí bàbá kan máa sọ fún àwọn ẹ̀ pé owó ń bẹ báǹkì káwọn ọmọ kébìsì mọ̀ pa wọ́n kẹ́ malnutrition mú wọn ẹ rí i pé kò speak well of that bàbá pé àwọn owó ń bẹ báǹkì ẹ̀yàn mẹ́fọ́ kan yí balẹ̀ ṣùgbọ́n ebi ń pa àwọn ọmọ nulẹ̀ wọn dẹ̀ jẹun so there are certain most of these reforms tí wọ́n ṣe yìí àtàwọn ìgbésẹ̀ yìí wọ́n ti rí i pé àwọn tó jẹ́ consequences àwọn nǹkan tó jẹ́ pé ó tẹ̀lé lẹ́yìn tó bá jáde ẹ rí i pé wọ́n ti gbé ìgbésẹ̀ lọ́pọ̀lọpọ̀ láti rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn wípé ó kúrò nílẹ̀ ti fuel subsidy ní o the issue of naira floating of the naira and all the rest like that ẹ rí i pé ó kó kùdìẹ̀kùdìẹ̀ báwọn tó kó ebi jàlú tó sì kó wàhálà jàlú. Then secondly wọ́n sọ̀rọ̀ nípa devolution of power devolution of power wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa wípé pípín ọwọ́ agbára wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa state policing pé state policing tẹ́ ń sọ náà àwọn rep náà sì pàṣẹ gbogbo táwọn rep dẹ̀ pass náà ń sọ lọ́dọ̀ wọn wọ́n fi díẹ̀ múlẹ̀ bí wọ́n ti náwó lórí ẹ̀ àtọ̀rọ̀ ṣúná èyí tí wọ́n dẹ̀ sì ń sọ lọ́wọ́ ara kan tá sì sọ jáde tí ò ṣe ṣe kò ju pé the so called tó máa jẹ́ commissioner of police ní states ó máa lọ́ndà governors ó máa lọ́ndà gbogbo wọn you see wọ́n set up a kind of a national police commission kankan tàbí tó lè jẹ́ pé independent national independent police tó pọ̀ ní òmò yan commissioner of police tí ó ní jẹ́ pọ̀wọ́ àwọn gómìnà ni ó wà tó pé àwọn national independent police commission yẹn ni ó mọ̀ yan ẹ̀ tó jẹ́ CP ors ẹ̀wọ̀n tí àwọn gómìnà tó jẹ́ pé opposition bá fẹ́ lọ stadium wọ́n lọ da yan rí bẹ́ẹ̀ sáwọn gómìnà tó jẹ́ pé bọ́n fẹ́ lọ radio station wọn tí ó jẹ́ ti state báyìí wọ́n lọ ti pa wọn ní opposition láàyè sáwọn gómìnà tó jẹ́ pé state paraphernalia wọn gba àwọn opposition láàyè láti rí lò ṣé àwọn yẹn wà kọ́ ọlọ́pàá lé lọ́wọ́ you see I'm not being pessimistic I'm talking about kí la lè ṣe tó fi jẹ́ pé kò ní sí abuse of power of those state police so those are the things we should look into tó jẹ́ pé àwọn rep look into it lọ́wọ́lọ́wọ́ tán wáyé tàdé hàn pé senate máa look into it because gbọ́n tán gbélé nísìn ẹ rí i pé it's not even working wọ́n délé wà lọ́ndà IG you can't put the state police under the IG it's not possible national police máa wà state police máa wà but what are the yardsticks and parameters towards ensuring pé wọ́n yan àwọn tí ó jẹ́ commissioners and all the rest tí ò ní jẹ́ pé wọ́n mọ̀ ṣe àṣìlò àwọn ọlọ́pàá because you can't trust our leaders in the use of àwọn tí wọ́n àwọn nǹkan tó ń dálẹ̀ gan tó jẹ́ kéékèèké gan abuse wa so now when it now gets into their hand with that immunity tó wà lọ́wọ́ wọn a serious abuse will happen so they have not looked into that president odè sọ lórí ẹ̀ lọ ṣùgbọ́n a rí i pé wọ́n ní that zeal láti rí i pé state policing come into being and then wọ́n sọ kíní kan pé ká má give up pé we don't give up on Nigeria of course it's a very good word pé don't give up on Nigeria ṣe understand tí mo sọ but tí yà bá dé ojú yà ṣe ń gbọ́ èyàn ó give up lórí ara èèyàn gangan kò sí lórí Nàìjíríà o pé so lè dá fún mi ń lù báyìí àwọn èèyàn mọ̀ ń sọ ìlú olùyá wọ́n give up on Nigeria but wọ́n ti give up lórí ara wọn nítorí pé wọ́n wà Nàìjíríà ọ̀gbọ́ they have given up on themselves because they see their existence in the country as nothing to write home about so and the president say don't give up on Nigeria ẹ̀rí ẹ̀ka tó máa sọ̀rọ̀ pé ẹ má give up lórí ara yín náà torí pé ìlú yìí ó sì ṣe kìnnìún àwọn ìgbésẹ̀ tá à ń gbé tí ó fi dáre of course wọ́n sọ gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé but it was not too elaborate and then one thing tí wọ́n ṣe ni pé wọ́n celebrate this àwọn generations to contribute to democracy àwọn Nadeco gbogbo wọn náà mention they were well celebrated which is a very good thing it's a very good thing wọ́n celebrate wọn wọ́n sọ̀rọ̀ nípa iná mọ̀nàmọ́ná even though we are not enjoying it for now wọ́n sọ àwọn ìgbésẹ̀ tán gbé àti tán fẹ́ gbé àti tí wọ́n ti gbé tán dẹ̀ promise wa you see wọ́n ní àyàngbé ajádùn kájà tó gbẹ́ńkọ́ kí la mọ̀ jẹ́ are you getting what I'm saying now and that is why when you are bringing a reform there must be option B tó jẹ́ pé àwọn èèyàn fall on to tájẹ́ bí palliatives fáwọn èèyàn ìgbà tí mo à ń kékeré tí a bá dé láti school tí ebi ń pa wá tí wọ́n ti rọ̀ àmàlà lọ́wọ́ tí àmì ń wò pé àmàlà ò tí ì jiná o wọ́n máa kọ́kọ́ fún wa ní gààrí tá a kọ́kọ́ mu ẹ̀gbọ́n tí mo sọ alápàmọ́ ṣẹ́kù tí wọ́n fà lálápà ẹ̀kọ́ fi ìhìn òrònú náà ṣẹ́kù tá a bá ti fi ìhìn òrònú alẹ́ mọ́ràn tí oúnjẹ nígbà bá ṣeré lọ tán tá a ṣe gbogbo ẹ̀tọ́ láwà dé oúnjẹ wọ́n ti gbóúnjẹ lẹ̀ dé wa àwọn àṣẹṣẹ wa ní afẹ́ jẹun ìgbà míì gan àti yó pẹ̀lú gààrí tá a mu ẹ mọ gbọ́ mi
àti yó pẹ̀lú gàrí ìgbà mi àmọ́ mú pẹ̀lẹ́ pa á mú pẹ̀lú kúlíkúlí á mú pẹ̀lú àlàpà. ẹ̀yin fi gàrí ṣe bí dessert bí palliative ni a fi dessert ni a fi ronú náà kọ́ jẹ. gàrí táwa fi ń so oúnjẹ báyìí. yóò lẹ́yìn fi ń so oúnjẹ ní ìsìn ilé ayé yìí nù. get me so ìgbà yẹn a kàn fi ronú a fi ronú ìgbà mi wọ́n tún mọ́ tún míìkì ṣe ló míìkì. ẹ tún fi míìkì sí mọ́mọ́ fún wa fi míìkì sí lẹ fi ronú. lọ fi ronú gbà náà a fún alálàpà a lè fi kúlíkúlí jẹ a lè fẹ̀pà jẹ a lè fi mẹ́mẹ́. pápá oúnjẹ nìyẹn. ìyẹn èso oúnjẹ o palliative ni jẹ́ sọ̀kan fún ẹ tí àwọn FRS bá mú ọ ní títì ká bá bèrè spare tire gbọ́dọ̀ dájọ́ tó lẹ́sẹ̀ mọ́tò lọ. spare tire must be in good condition. Are you getting what I'm saying? But spare tire àwọn èèyàn ó ti lu wọn ní òkè kankan gbèsè ni spare tire must be good enough to take you to wherever you are going. tí ètò wà lẹ́sẹ̀ mọ́tò bá bàjẹ́ that is why pé spare tire gbọ́dọ̀ da spare tire wo ni federal government fi ilẹ̀ fún wa kò sí spare tire lọ títí. Even though federal government has done some wonderful things when it comes to net fund, when it comes to owó tán fún àwọn state government, when it comes to owó tán wà ní reserve, when it comes so many things táwọn náà ṣe tán sọ pé àwọn ṣe and finally wọ́n wá sọ̀rọ̀ nípa àwọn youth pé they should come back home. But you see, before you come back home, it's like when you tell teachers tell one area to go back to work, what is the assurance of security there fún wọn? Should I go back to work when I know there's no security presence? Ṣé kan tó wá criminal lọ́nu bóni? So our youths tí wọ́n ń ké pé it's good for the youths to come back home. But before they come back home, ṣé nu kidnapping àti armed robbery wọ́n gbọ́dọ̀ rí pé nǹkan ti dá kò ṣe pé food is ready náà wá fún o. Nobody is coming for food is ready ọmọ food is ready. Ẹ̀hún tẹ̀ ti wà lẹ́ o. No, àjọ build ẹ̀ pọ̀ ni. But there must be a sense of seriousness. Tí wọ́n wò pé seriousness why pé nǹkan ti change wọ́n ti wò pé security ti change wọ́n ti rò pé kidnapping ti change wọ́n ti rò pé ìlú ti wà industrialized so they will come and contribute their own quota too. So àwọn youth with president ń pè ẹ jẹ́ káwọn factors to one grant àwọn factors ẹ ló máa pọ̀ wálé o we have the push and the pull factor àwọn factors ẹ ló máa pè wọ́n wá bẹ́ẹ̀ ni ṣé to understand mo sọ sí but when those forces are not there those factors are not there ta kan pé àwọn youth kò mọ àbọ̀ ta ni ó pè gbogbo àwọn ọmọ tó wà yunifásitì nísìn pátá tán ṣe bẹ́ẹ̀sì tán ṣe kankan àwọn ìyá wọn gbàdúrà ní olóòótọ́ yunifásitì jáde ní ọkọ̀ rí ìlú èbó tó kọ̀ rí ìlú àwọn ọmọ gangan kan tó jáde náà ti ń wá application náà ti ń wá gbẹ̀ ẹ̀rọ mi ò fẹ́ sáàfù gan tó fi ń sá lọ. Are you getting what I'm saying? Because the situation has not given them hope. ta ni ó bímọ tí ó ní ọmọ ń ṣe nọ́ọ̀sì tàn tó wá pé wọn ń gábẹ́rẹ́ ní abẹ́ ilé tí ò sí kìnnì kankan bẹ̀ tí ò sí ẹni tí ìgbà tí wọ́n fún ní wọ́n tí wọ́n fún ní 70,000 tí ò tó wọkọ̀ tó dẹ̀ sọ pé wọ́n á sọ fún ẹbí kan pé owó tí wà gbọ́ lóṣù kúfẹ́lẹ́tẹ̀ rẹ̀. owó mẹ́díkà dá Nàìjíríà owó mẹ́díkà anybody tó wà mẹ́díkà commerce nàgbà commerce bad gan. Does it commensurate? That is what he's saying. It doesn't commensurate. It doesn't. And why are they running away to medical rather? Why are they running away when you say Pastor, good wa better wa best wa. So kí ni ká pè tí wọ́n ṣe good wo sì better. O better. Tẹ́bá tó wà lọ́jọ́ kò secretariat. Ẹ má ìṣàkóso ẹ̀ pọ̀ fẹ́ mi. Bó ló ti mọ̀ fi àwọn dókítà ṣé yí àkànnà náà jọ lọ́ni ṣé yí àkànnà náà jọ lọ́ni bá sì ní. Wà comparable. ẹ náà mo sọ wípé ṣé ẹ̀kọ́ tá a bá lo good and lo better ó sì dájà àwọn kan lọ. wọ́n ti mẹ́sìn ní ìsìn tó 7 years tó lò ó tún sáàbù tó gbogbo ẹ̀ gan ìwà ṣe Yorùbá ṣe arrest ní kíní wá ní kan. 7 nìyẹn. kíní sí kíní náà kò yàtọ̀ sí ọ̀rọ̀. ẹja dókè lọ náà. Akidigbo 88.7 FM. Obìnrin ń ṣe bẹ̀bẹ̀. Ẹgbẹ́ àwọn obìnrin oníròyìn àtàdarí ètò lọ́lọ́kan òjọ̀kan lórí rédíò àti tẹlifíṣàn gbèdé o. Women Broadcasters Forum Nigeria and Diaspora ń pè yín síbi ìfilọ́lẹ̀ ẹgbẹ́ àwọn obìnrin agbóhùnsáfẹ́fẹ́ tó halẹ̀ pẹ̀lú ayẹyẹ fífi àmì ẹ̀yẹ fáwọn akọni obìnrin tó ti kópa amánigbàgbé fún ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ yìí.
sátidé ogúnjọ́ oṣù kẹfà aago 12 ọ̀sán lápótókó ayọ̀ máa hù. orí adé ń kalẹ̀ olúbàdàn ti ilẹ̀ ìbàdàn ọba rasheed adéwọ̀lú ládọjà arusawan àti ẹ̀kẹrin olúbàdàn ti ilẹ̀ ìbàdàn ọba muritala adébáyọ̀ àkàndé mfr olórí olúfúnkẹ́ oníkẹ́pọ̀ àkàndé nìyà ń kalẹ̀ àwọn ìyálọ́jà babalọ́jà ládéládé wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú wa ẹni àyẹ́sí pàtàkì ọjọ́ náà láya gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ ẹnjìníà Saminu Mínínì olúfúnkẹ́ mákindé ká sì máa ṣe àtúpalẹ̀ àkòrí ipa táwọn obìnrin kó fún ìsọdọ̀tun ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́ olùdánilẹ́kọ̀ọ́ wa ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́ ọmọbabìnrin bùnmi lábìyí Splash FM Academy nílé funfun báláwú fẹ́lẹ́lẹ̀ nílùú ìbàdàn láti máa gbàlejò gbogbo yín là ń pè ó. ọ̀rọ̀ ìdìbò tó wà ńlẹ̀ nípínlẹ̀ ọ̀yọ́ ọ̀rọ̀ gbogbo wa ni kò sẹ́ni tí ò kàn nítorí ọ̀rọ̀ tó bá kàn sáàsùn yóò kan síbí ọ̀rọ̀ tó bá kogójì yóò kàn ọ̀ọ́dúnrún ohun tó bá kan abọ́yadé ti gbogbo ọlọ́ya ni gbogbo ọmọ ìpínlẹ̀ ọ̀yọ́ ò nílé lóko lódò lẹ́yìn odi nílẹ̀ adúláwọ̀ ni àbí lókè òkun àgbájọ ọwọ́ la fi sọ̀yà lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o ká lè gba ìpínlẹ̀ ọ̀yọ́ kalẹ̀ lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú ẹ jẹ́ a jọ darapọ̀ nínú àkójọpọ̀ àwọn èèyàn tó ń fẹ́ rere ìpínlẹ̀ ọ̀yọ́ eléyìí tá a pè ní oríyọmí grassroots mobilizer OGM káàkiri àgbáńlá ayé kò síbi tẹ́ ẹ̀ ti lè darapọ̀ mọ́ wa ẹ lọ sójú òpó ìtàkùn ayélujára tí ń jẹ́ www.oriyomigrassrootsmobilizers.com.ng ẹ forúkọ sílẹ̀ ńbẹ̀ gbogbo ìbéèrè tẹ́ ẹ bá ní ẹ béèrè ńbẹ̀ á sì dá yín lóhùn á dáhùn ìbéèrè yín láì fàkókò ṣòfò lẹ́ẹ̀kan sí www.oriyomigrassrootsmobilizers.com.ng lójú òpó wa OGM ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lóhùn ọlọ́run. ilé ńlá gbọ̀ngàn kan tí ó gbàlejò gbogbo ìṣe gbogbo ìwà gbogbo ẹ̀bùn mọ́kàn àtàkùnimara gbogbo wọn ó di wọ̀ nínú ilé kan tá a pè ní ilé ńlá kó tó dásìkò yìí láti máa ń ráwọn ìṣẹ̀lẹ̀ tó tọ́ tó lóyìnbó ń pè ní reality show ṣùgbọ́n tí kò sí kankan tó jáde lédè yorùbá ìdí ni báwọn ọ̀jọ̀gbọ́n ṣe wòye bó ṣe ń lọ ṣe àgbékalẹ̀ ilé yìí tá a pè ní ilé ńlá ọ̀pọ̀ ni ó mọ̀ pé òun lẹ́bùn kan àbó míì tó lè sọ di gbajúgbajà láwùjọ ó dìgbà tó bá darapọ̀ mọ́ wọn nínú ilé ńlá ǹjẹ́ o lè bá jòjì gbé nínú ilé kan fòdìdí ọjọ́ kan láìsí gbọ́n mi sí omi òtó ète wo lẹ́nìkan fi lè lé ọ jáde nínú ilé ńlá tí ó fi wá kó èèyàn mẹ́ta péré tí ó yàn yọ ipò kẹta ó gba 5 million naira ipò kejì ó gba 10 million naira nígbà tí ipò kìíní ó gba 25 million naira tí ó sì tún gba contract sinimá mẹ́ta tó o bá fẹ́ kópa nínú ilé ńlá 1,500 naira péré lówó fọ́ọ̀mù kàn sí wẹ́bsáìtì www.ilenlashow.com o tún lè pe nọ́mbà yìí fẹ́kùnrẹ́rẹ́ àlàyé 0916-961-8449 ilé ńlá ilé àkówọ́njọ tòfin tí ó fààyè gbàgbàkúgbà. Dancity ní ẹlò Dancity ní ẹlò bẹ́ẹ̀ ra data lówó pọ́kú àti káàdì ìpè àti káàdì iná àti káàdì ìdánwò lóríṣiríṣi Dancity ní ẹlò. Dancity ọ̀kan ṣoṣo ọ̀gá tó ju gba ẹgbàá ọ̀bùn lọ tó o bá ti ní Dancity lórí fóònù ẹ o nílò àti to app lọ rẹ́kẹrẹ́kẹ́ kí fóònù ó máa gbóná lórí Dancity wàá ra dátà lówó pọ́ọ́kú wàá ra káàdì ìpè káàdì ìdánwò bíi WAEC NECO UTME àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kódà wàá sanwó ná pabambarì ẹ̀ ní pé tó o bá tún kúrò ní Nàìjà tó jayé lọ sórílẹ̀-èdè míì eSIM wà lórí Dancity wàá máa lo dátà lọ ní tiẹ̀ ní lọ sórí App Store tàbí Google Play Store kó o download Dancity ìyún DANCITY o sì lè lọ sórí www.dancity.app kí wọ́n náà wá rí i pé gbogbo ohun tó ń wá ojú kan ló wà. Dancity amáyérọrùn fún gbogbo mùtúmùwà. alágbára lọ lọ́rùn wa. sátidé agbára ìpàdé àdúrà alágbára olóṣù mẹ́ta ti ṣẹlẹ̀ bí ọ̀wàrà òjò ní CAC All Saint Chapel Anlugua Báṣọ̀run Ìbàdàn gbogbo ẹni tó ga láyé ló mọ̀ bí tí wọ́n ń korí wọn bọ̀ wágbára àlùyọ ìwọ náà wàá foríkorí agbára àdúrà nínú sátidé agbára ọjọ́ 13 oṣù kẹfà ọjọ́ 12 oṣù kẹsàn-án àti ọjọ́ 12 oṣù kejìlá ọdún yìí láago 6 sí 9 àárọ̀ níbi tí wòlíì tó ráàánú ìpè gbà wòlíì ẹ̀sìkáyàwó Ọládèjì ajínrere àgbàjọ àpọ́sítélì Kristi àti àwọn ìkànnì Ọlọ́run àlàyé míì ó ti máa ṣáájú ọ nínú àdúrà tí ó tún ìtàn ayé wa kọ sí rere tá a sì lẹ́rìí alágbára ìdè ọjà ìyanu ojúkorojú ó sì ṣẹlẹ̀ ìwọ ni kó má gbẹ̀yìn olùṣọ́àgùtàn ti di aṣọ kejì àlùfáà ìjọ olùṣọ́àgùtàn yìí ọ̀dẹ́jọbí alábòjútó àgbà ìjọ CAC àti olùṣọ́àgùtàn ẹ̀sùn ọ̀ládélé ààrẹ ìjọ CAC lágbàáyé náà ò ní gbẹ̀yìn láti súré fún gbogbo ènìyàn fún àlàyé pé 002-578-3488 sátidé agbára ìpàdé àdúrà ńlá ní CAC All Saint Chapel Anlugua Báṣọ̀run Ìbàdàn yóò ti lọ lágbára jù. a ti ń retí ẹ̀ ti pẹ́ gbogbo wa la ti ń fojú sọ́nà pọ́jọ́ wo ni ó dé ìgbà wo ni ó bẹ̀rẹ̀ iṣẹ́ ó ti dé o Ọ̀yọ́ ń pè ọ́ ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lóhun Ọlọ́run
bẹ́ẹ̀ ni gbogbo wa la panupọ̀ tá a pẹ̀mí pọ̀ tá à ń fojú sọ́nà sí ìjọba rere kọjá ìjọba tá a dá dólówó tàbí tá a dá dáwọn èèyàn pàtàkì láwùjọ wa gbogbo wa pátápátá la pàtàkì. Ọ̀yọ́ ń pè ọ́ ó ti tó àkókò báyìí fún èmi àti yín láti download Ọ̀yọ́ ń pè ọ́ app lórí Play Store àti Apple Store wa. Àkókò ti tó ẹ mú fóònù yín ó yá ẹ tẹ Ọ̀yọ́ ń pè ọ́ sórí Apple Store àbí Play Store yín ẹ download ẹ register ṣùgbọ́n o ẹ má gbàgbé láti gba ID card yín jáde lórí Ọ̀yọ́ ń pè ọ́ app. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ yìí àti lókè òkun Oríyọmí Hamzat lórúkọ mi. Ìkan parapọ̀ ìkan mọ́lé èrùn parapọ̀ èrùn màgìyàn àìrìnpọ̀ ní jọmẹjọ níyà tọ́ka bá ṣáájú típa mọ́lẹ̀ tẹ̀lé tí ṣèbí wa ń wọ́ ruru bọ̀ lẹ́yìn ta ni ọ̀dọ́mẹjọ lọ́nà àgbájọ owó la fi sọ̀yà. Ẹ̀yin èèyàn wa àkókò ti tó mẹ̀kúnnù ṣetán àwọn náà fẹ́ ṣe bẹ̀bẹ̀ lónílé lálejò lọ́kùnrin lóbìnrin ọmọdé àtàgbàlagbà tó o bá ti pọ́ ọmọ ọdún 18 dáńlódù Ọ̀yọ́ ń pè ọ́ lórí Apple Store àti Play Store rẹ̀. Ṣe bẹ́ẹ̀ kó tẹ̀lé gbogbo àwọn ìlànà tó wà ń bẹ̀ kí wọn náà dì kan nínú àwọn tó ń béèrè fún ìjọba àwa ara wa èyí tí ó ṣe tonílé tàlejò láǹfààní nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀yọ́ ń pè ọ́. ọmọlúàbí pọ́nbélé ohun èèyàn lóhùn Ọlọ́run. Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ padà lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n tẹ àpò àsùnwọ̀n wọn ṣọwọ́ tó ń tẹ àkáǹtì nọ́mbà wọn ṣọwọ́ fún àwọn agbésùnmọ̀mí wọ́n ní àwọn aṣòfin wa lórílẹ̀‐èdè Nàìjíríà ti gbé gbèsè wọ́n sì ní gbogbo àwọn tí wọ́n bá wà culpable of that kind of act kí ìjìyà wà fún wọn lábẹ́ òfin. asọ́nbì náà jò ní pé ó yẹ kí wọ́n lè trace it through NCC láti gẹ̀ẹ́tì àwọn tí wọ́n ń fi account number wọn tó ń fi sọwọ́ sí wọn gbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe give away 100 million bó ti ṣe pé ìkan lára wọn jáde síta níbi tó ní pé kán gbà wọn ní kan àwọn ògùn 100 million lọ́wọ́ nítorí 100,000 tó ń gbà só lẹ́tọ̀ọ́ àti jáde náà. tírú àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn bá ń wà ẹ̀rì á máa end insecurity Nàìjíríà kò sírú ebi tó fẹ́ pààyàn àwọn tó yẹ pé ní owó ẹ̀jẹ̀ ni wọ́n ń gbé káàkiri àwọn kan náà lù pa àwọn kan náà gbẹ̀mí lẹ́nu wọn tán fi lówó yẹn lọ wọn làwọn fẹ́ ṣe give away dóònà ẹnìkan sọ pé ó ṣó level pé ebi ń pa àwọn èèyàn bọ̀ kò síbi tó fẹ́ pààyàn débi múra débi pé ó wàá ṣerú nǹkan bẹ́ẹ̀ especially ẹ tó wá ṣe ní gbangba ẹ wá ń send account details tó bá lè get wọn bá ṣe sọ kán dẹ̀ fi wọ́n jìyà kán fi wọ́n jófin gbogbo àwọn wàhálà tá à ń sọ ó máa reduce èmi ò mọ irú Nàìjíríà tá a bára wa gbogbo àlà ń pray pé àfẹ́ ìgbésùnmọ̀mí and then gbégbèsè tó yẹ ká gbé lórí ẹ̀ ìjọba náà gbé fún àwọn aráàlú through the communal effort wọ́n gbé gbèsè yẹn but unfortunately àwọn element kan. wàá rò pé wọ́n máa ń sọ̀rọ̀ kan ṣáájú àwọn àsìkò yìí pé bá ṣe ń lo law là ń lo ethics ní Nàìjíríà pé ethics yẹn pé òun ló máa ń sọ pé nípa tí mo rà tẹ̀sọ̀ yẹn pé eléyìí ló dáa láti know tó right from it tó wrong. mo rò pé ebi ló jẹ́ kán gbé ethics mi which is where ebi ni tí ó dẹ̀ dáa ṣùgbọ́n tí wọ́n bá gbé gbèsè bá ṣe láwọn gbé gbèsè yìí tó dẹ̀ fi wọ́n jófin ẹ rí i pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. ṣé rí ẹni tí ó gbé epo lọ́jà òjàlè ní tó gbà lẹ́ the guy tó ṣe TikTok ẹ̀rú ẹ̀ kan ti gbé for goodness sake where is technology ànìkan ní fẹ́mi bá mi sọ̀rọ̀ ẹnìkan tó jí fóònù tó jẹ́ pé within the next 2 days wọ́n ti lọ track ẹ̀ tán ti lọ mú lọ́rin. when you can easily apprehend somebody to jí fóònù èèyàn tó ṣe anything to make a slanderous statement and all the rest then they lè gbé as quick as possible. Kí ló stop me from picking all these people? Is NCC not cooperating with security agents? There should be cooperation between all the sectors and all the institutions. Tábọ̀ fi pé a fẹ́ get rid of insecurity. That must be cooperation, total cooperation. Tó bá ti dẹ́ pójé wà nípa national interest tó dẹ̀ borders on national security kò sí anything tó lè stop ẹ̀ o. National security transcends any other procedures and protocols as long as they fall under national security.
and wọ́n dẹ̀ pé president dẹ̀ sọ pé mi mọ̀ bóyá ti declare emergency on terrorism on so-called kidnapping and all the rest, insecurity, but he spoke something about the clinical emergence of emergency on bóyá emergency steps the lórí kan take ni the moment a man declare state of emergency lórí insecurity, I'm telling you, it cuts across any bars. So irú àwọn tó ń tẹ àtẹ̀jíṣẹ́ owó kò sí yà it's like kéèyàn kan ní ebi ń pa àwọn ló fi lọ jà ló fi lọ sham robbery káwọn ní kan fi lè ebi ló pa tó fi lọ rob kò sí excuse fún now. There's no excuse for it. Àwọn kan tẹ́bi ń pa wà àtàndẹ́ lọ́wọ́ ṣẹṣẹ àwọn tẹ́bi ń pa wà. I tell people a lot of times when things are rough mo ti fọ mọ́tò lábẹ́ bridge military kò dẹ̀ ní mo gbó kò ní wá wèrè. Are you getting what I'm saying? So ebi ń pa as a man, as a somebody, they are legit jobs wà tó lè ṣe to survive for a very short time before things change. So tí àwọn tó ń tẹ àtẹ̀jíṣẹ́ yẹn let the government take the appropriate steps against them. tó ń tẹ owó pé ó yá ẹni tó gbépo lọ́jà ò jalè o bí ẹni tó gbà sílẹ̀. Proceed of crime náà nìyẹn. When you enjoy the proceed of crime. ẹ mọ bàbá èèyàn mi tí bàbá ó jìwó tí wọ́n bá owó èlò mọ́ fẹ́ra mọ́tò wọ́n gbọ́ ọmọ yẹn náà torí pé proceed of crime olóńlò tí ó gbọ́ àwọn tó gbowó yẹn proceed of crime ni. ta ló là pò àsùnwọ̀n ta ló là káǹtì yẹn ta ló ní BVN tó fi ń transfer owó sí. àbí o. ok quick one lórí ọ̀rọ̀ Òṣì Ọ̀mọ̀lẹ̀ àti Mele Kyari former NNPC chairman wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n jí ọmọdémọ̀ wípé n tí ó ní í ṣe pẹ̀lú agbára àti lè fọwọ́ òfin mú tàbí àti lè sọ wípé a fẹ́ gbégbèsè a fẹ́ execute warrant of arrest ó gbọ́dọ̀ wà in compliance pẹ̀lú àgbékalẹ̀ òfin nílé ìgbìmọ̀ asòfin pé fún díẹ̀ yìí o n tí ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Senator Adams Òṣì Ọ̀mọ̀lẹ̀ níbi tó ti ṣàpèjúwe iléeṣẹ́ elépo rọ̀bìlẹ̀ yìí gẹ́gẹ́ bí ibi tí àwọn ọ̀daràn àti àwọn olè ajẹgúdújẹrá tí wọ́n kún sí pé àwọn ò faramọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wọ́n sì dúró lórí rẹ̀ pé gbogbo tí ó ní ṣe pẹ̀lú pé kí wọ́n lọ rí gbé lápá ìyàká nǹkan kan báwọn àwọn ò faramọ́. àwọn olùsọ. ẹja gbé fọ́nrán yẹn jáde ẹja gbé fọ́nrán yẹn jáde. That no Senate committee shall purport to issue, authorize, or execute a warrant of arrest, except in strict compliance with the provisions of the Legislative House's Powers and Privileges Act, and with the approval and authority of the President of the Senate. 3. Dissociate the Senate of the Federal Republic of Nigeria from comments attributed to distinguished Senator Adams Aliyu Oshiomhole, describing NNPC, among other statements, as a bunch of criminals and thieves, and clarify that such remarks do not constitute the official position, finding, resolution, opinion, or determination of the Senate. Would discountenance the purported warrant of arrest issued by the Public Accounts Committee on Wednesday, the 10th day of June 2026. sọ pé tá a bá parí programu yìí wọ́n ní gbogbo àwọn nǹkan tẹ́ gbọ́ lẹ́nu àwọn olùyànyàn kìnnìkan kò sí yàtọ̀ láàrin. kò sí yàtọ̀ lẹ́nu kò sí gbogbo tẹ́ gbọ́ lẹ́nu àwọn olùyànyàn. èrò tí wọ́n ní o kò sí yàtọ̀ ṣe é sọ́tọ̀ fún ọ ẹjọ́ ti dàrú 210 trillion ti wọgbó ó ti tán nìyẹn kò sí ní tí ó ṣẹlẹ̀ mọ́ Nàìjíríà wíyé òde kò sí ní tó máa ṣẹlẹ̀ mọ́ kò sí ẹni àwọn tí ó probe láwọn ní interest. wọ́n sọ pé àwọn ò ní interest o wọ́n ní wípé àwọn ìròyìn tí wọ́n ń gbé jáde wọ́n ti ń construct bíi pé nǹkan tí Senate sọ rèé whereas kọmitì kan nínú Senate ló sọ̀rọ̀ yẹn ìtì kọmitì yẹn dẹ̀ sọ jáde. torí pé àwọn ò tí ì ṣe findings àwọn ò tí ì parí investigation àwọn ò tí ì lè take position.
ìlú tó dùn rú bí Nàìjíríà ò sí kọ́lọ́ sá ṣe kéèyàn fi wọ gọ́ọ̀mẹ̀ntì ó ti tán téèyàn bá ti lè rárí wọ gọ́ọ̀mẹ̀ntì kò sí èèyàn sínú ẹni tí ó mọ̀ dààmú mọ́ Nàìjíríà 210 trillion ti lọ ó ti wọgbó my God tí ìbá ṣe position ọ̀rọ̀ tó ṣe òmọ̀lẹ̀ sọ kì í ṣe position senate ẹ ti deflate ọ̀rọ̀ tó sọ gan kò ní ìtumọ̀ mọ́. wọ́n sọ pé kò gbọ́n. ìjọba sọ nìyẹn pé àpọ̀dà ni. abused of legislative power. power wo ni pé ẹ jí owó wọ́n dẹ̀ fẹ́ àwọn tọ́jọ́ sa owó nìyẹn gbogbo ọtọ́jọ́ sa owó yẹn ọjọ́ sa 210 trillion. èmi ti sọ látàná mi pé irọ́ ni wọ́n á dojú kíní ìbolẹ̀ wọ́n dojú ẹ̀bolẹ̀ wọ́n á dojú ẹ̀bolẹ̀ wọ́n lè rí yẹn júmọ́ láéláé máa yẹn ti jẹ lọ owó yẹn ti wọgbó àtún nìyẹn tí wọ́n bá tún padà sọ̀rọ̀ lórí owó débi pé wọ́n rówó gbà kọ́mọ ebi láti jọ sọ ìsìnkí ni mo sọ lánàá ó ti tán owó ti wọgbó Nàìjíríà dùn rú gan ṣáàjì gbé dẹ̀ lọ bá wọn tó ṣe pé kínní ẹ̀ẹ́dẹ̀jọ sọ̀rọ̀ ẹ bá jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ ti tán. ẹ lọ wo international comment lórí NNPC. My God. International comment. bẹ́ẹ̀ni wọ́n sọ pé one of the most untransparent organization in the world one of the most untransparent. My goodness. And when you say something is untransparent ṣẹ́rí auditing náà auditing ò tí mi kò lè lè yan. as far back as ìgbà tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti wà bẹ́ẹ̀ náà ni wọ́n ti sọ pé wọ́n ní àwọn olè wá. àbí auditing is not probo auditing is just ẹja wo àkáǹtì yín then tán bá discover pé owó kan sọnù you have a right ọlọ́dì ẹ̀kẹta tán pé méèkì àrítí ò wà nígbà táwọn ní ká lọ fún ní warrant arrest ká lọ gbé tí omi tó bá wà ló wá ní òun wà ní Germany òun gbà tọ́jú lọ́wọ́ òun ṣe lé lọ́wọ́ ṣe rí the issue of NNPC ẹ lè rojútu ẹ láìláì nígbà tí yíṣà máa sọ̀rọ̀ tó máa defend Kyari ó ní gbogbo owó táwọn méègàn wọ 54 point something trillion ta ló bá yín mèkè for over 27 years wọn audit àkáǹtì wọn rí ọmọ tó ṣe wo owó tá Buhari ọmọ ní zero revenue làwọn ní àwọn ti náwó bá àwọn náwó bá ẹ̀yin lẹ̀ ń náwó ẹ̀yin lẹ̀ ń gbà ẹ̀yin lẹ̀ ń ṣe gbogbo ẹ̀ what an organization what a country now ọ̀ṣọ́mọdé tó dé sọ pé bunch of kìnnìkan ni nǹkan yẹ kí senate bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni pé kí ló dé tó fi pè wọ́n ní bunch of kìnnìkan wọ́n ṣàlàyé ẹnu ẹ̀ ní wàá ṣàlàyé ẹ̀ fún rẹ̀ á sọ àwọn findings ẹ̀ but for you to discountenance yourself for ẹni 210 trillion ó sọnù ó ṣe léyìí it's too quick ó ti yá jù ẹ ti ń sọ fún wa wípé no case ní nǹkan tẹ́ fẹ́ follow ó ti yá jù as much as I want to caution Oshiomhole to be civil in his statements and at the same time you could just ask him tí wọ́n ní lágbára rẹ̀ ní kí ló tó fi gbòdó lè kí ló rí. Kọ́mífẹ́mi Babalọ́lá Ọbàgùn lórúkọ yín. bẹ́ẹ̀ni ó dàrọ. good morning Ṣẹ́gun Ògúngbàlẹ̀. Adénìkẹ́ ọmọbìnrin náà ṣọlá ló kọ tèmi náà ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ṣókan Wà Láàárọ̀. ohun gbogbo tí ẹ gbọ́ lórí ètò yìí ló jẹ́ èrò àwọn olùyànnàná àti èrò àwọn olùdásètò kì í ṣe ohun tí iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn tó fòǹtẹ̀ lù.